fowó ralẹ̀, má náwó tán fowó ralẹ̀. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àpá àímú dé'lé ni ò jẹ́ ká mọ̀ pé ológbò ń ṣọdẹ. Mọ́ ya alájẹ tán, ya alájẹ sẹ́nu kù. Kì í ṣe gbogbo èrè tó bá wọlé fún ọ náà ló fi ṣe fàájì tán. Lóòótọ́ ó dáa kéèyàn fẹlá, ṣùgbọ́n má ṣe ọlá fẹ̀ kó má bàa fi àyà rẹ̀ ta. Ní gbogbo ọjọ́ ìsinmi, ìdí ọtí ni wọ́n ti bá ọ. Ọjọ́ ajé ńkọ́, ìwọ rèé ń di tẹ́tẹ́. Àìníròònú ni wọ́n ń pè yìí, nítorí pé ẹni tó bá mọnú rò yóò mọ ohun tó ní í sọ láti mọ bí yóò ṣe sáré di ọjọ́ ọ̀la. Ló bá bá wọn kọrin, má jayé orí mi ò mẹ̀yìn ọ̀la o. Bọ́jọ́ ọ̀la bá dé, ayé tó jẹ lánàá ń bọ̀ wá fi ọ́ wòran. Wá jẹ́ kí n sí ọkàn rẹ payá sí nǹkan. Kì í ṣe gbogbo àwọn tó orí tán ṣe fàájì lónìí tí wọ́n ń ṣàfarawé wọn. Kì í ṣe gbèdéke kan náà lẹ́jọ́ wa o. Kódà púpọ̀ wọn, owó tó tún ń wọlé níbi tán jókòó sí tán ti ń ṣe fàájì, ìwọ sì ń tùjọ. Wọ́n ní o ti wó jọ kó o sọ rere tẹ́gbẹ́ ń ṣe. Olówó tí ò tó ralẹ̀ ò tó kọ́lé. Jẹ́ kí n ná ìná. O ti gbà pé bó o bá tùjọ kó tó ralẹ̀ kò ní tó kọ́lé. Bó bá wá rẹ́ni sí ọ ń gbẹ́rẹ́ pàkọ́, má sọ pé ò gbọ́. Má gbọ́ tipẹ́tipẹ́ tí ó sàn kó o gbéra lónìí ju kó o máa múra láti wábi dúró sí lọ́la. Bóyá o ti ń gbìyànjú tí gbìyànjú rẹ ò tí ì yọ, kódà bóyá o sì ń sa ipá rẹ, ṣùgbọ́n Elédùmarè ni ò tí gbà fún ọ. Lọ́la bó ṣe ń wò mí yìí, Elédùmarè ó gbà fún ọ. Yóò ti sámí sáwọn ìgbésẹ̀ ọ̀tún rẹ. Mo sì gbà ládùúrà fún ọ pé o ò ní dẹni tí wọ́n ń tọrọ ilẹ̀ pamọ́. Àmín.